ìṣirò níṣẹ́jú kan. Nínú àwọn ẹ̀kọ́ ṣáájú, a rí àwọn ẹ̀wà tí ó wà lára right angle triangle. Ìkan náà angle rẹ̀ ó máa jẹ́ 90 degree. A sọ pé ẹ̀gbẹ́ tó bá kọjú dá right angle yìí òun la máa pè ní hypotenuse. Tó bá jẹ́ pé n bá ní angle kan bí báyìí, ibi tangle yẹn bá kọjú sí òun ní opposite, ẹ̀gbẹ́ kẹta òun náà ní adjacent. Pé right angle triangle yìí yóò mọ tẹ̀lé òfin Pythagoras, òun náà ni pé square tí ó máa wà lórí hypotenuse yóò mọ dọ́gba pẹ̀lú ròpọ̀ square tí ó máa wà lérí àwọn ẹ̀gbẹ́ méjèèjì. Ká lọ mọ̀ pé a lè fa oríṣiríṣi àjọṣe tó wà láàrin àwọn ẹ̀gbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí yọ. Nínú ìṣirò tá a bá fẹ́ fa àjọṣe tó wà láàrin nọ́mbà àbí nǹkan méjì yọ, a lè mọ lo ratio. Tá a bá gbàgbé òun náà ni pé tí n bá ní p ratio q yóò mọ dọ́gba pẹ̀lú p divided by q. Ajá sí pé láti ibẹ̀ lọ bá wọn mo lè mọ fa àwọn àjọṣe náà yọ látara right angle triangle mi. Mo lè ní opposite over hypotenuse, mo lè ní adjacent over hypotenuse, mo lè ní opposite over adjacent. Kódà mo lè ní hypotenuse over opposite, hypotenuse over adjacent, adjacent over opposite. Ẹ rí àwọn ratio mẹ́fẹ̀ẹ̀fà yìí o, òun la máa pè ní kíni o, trigonometric ratios. Tó jẹ́ pé opposite over hypotenuse ni ó mọ jẹ́ sine, tá a tún mọ̀ pé ní kíni o, sine angle yẹn. So ti adjacent over hypotenuse òun ni ó mọ jẹ́ cosine, tá a tún lè kọ gẹ́gẹ́ bí cos angle yẹn. Opposite over adjacent òun ni ó mọ jẹ́ tangent, tá a lè kọ gẹ́gẹ́ bí tan angle yẹn. Bákan náà wẹ̀ ìpadàbọ̀ sí abijá sine yìí òun náà ni hypotenuse over opposite, òun la máa pè ní cosecant, tá a tún lè pè ní cosec. A lè ní secant tó jẹ́ kíni o, ratio hypotenuse sí adjacent. A dẹ̀ sì lè ní adjacent over opposite tá à ń pè ní kíni o, cotangent. Tá a tún lè pè ní cot angle yẹn. Tí n bá wá reciprocal cosine náà òun náà ni ó mọ̀ fún mi ní secant o. Tí n bá dẹ̀ sì wá reciprocal tangent òun ni ó mọ̀ fún mi ní cotangent. Nínú àwọn tá a fi lè mọ̀ trigonometric ratio mẹ́fẹ̀ẹ̀fà yìí òun náà ni àkàsérí SOHCAHTOA COSHCAHTOA. SOHCAHTOA COSHCAHTOA tí so ń túmọ̀ sí sine opposite over hypotenuse, can túmọ̀ sí cos jẹ́ adjacent over hypotenuse, tan túmọ̀ sí opposite over adjacent, co ń túmọ̀ sí hypotenuse over opposite, hypotenuse over adjacent, adjacent over opposite. Kí ni mo pè? SOHCAHTOA COSHCAHTOA. Máa pàdé yín nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Ó dìgbà.